Bí ẹ̀dá bá ronú jinlẹ̀ ó yẹ kó dúpẹ́. Bí ẹ̀dá bá ronú jinlẹ̀ ó yẹ kó dúpẹ́ o. Èmi ronú jinlẹ̀ mo ń dúpẹ́. Èmi ronú jinlẹ̀ mo ń dúpẹ́. Oore alágbèékẹ́ ronú jinlẹ̀ ó ń dúpẹ́. Àgbékẹ́ ronú jinlẹ̀ ó ń dúpẹ́. Oore bí ọdún bá ti bá ní láyé, Elédùmarè ló yẹ ká fọpẹ́ fún. Ká dúpẹ́ lọ́wọ́ ọba tó dání. Èmi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Ọ̀pọ̀ èèyàn ló ti dẹni àkọlẹ̀ bó. Wọn ò wá ní fojú sunkún mi. Ìgbà ọdún kan ni fún mi. Elédùmarè ó màmá ní jẹ́ńtẹ́. Ikú ọwọ́rẹ́ mi kété. Àrùn ọwọ́rẹ́ mi kété o. Mẹ́bí Ìjẹ̀bú nílé bàbá tó bí mi lọ́mọ gangan. Mo ṣẹ̀wẹ̀ só, mo ṣẹ̀wẹ̀ só, mo ṣẹ̀wẹ̀ só. Mẹ́bí bóbá wù Jẹ̀bú, awẹ́ ni ẹni wíníwíní. Bóbá sì wù Jẹ̀bú, amẹ́ni tiẹ̀ á fi sọdún Agẹmọ. Mẹ́bí mi lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún. Alágẹmọ òfìwọ̀yọ̀. Ọmọ àwúre fàṣẹbánú. Adìyẹ bà lókun ara orokun ara radìyẹ nílé bàbá tó bí mi lọ́mọ. Ìjẹ̀bú ọmọ àríníwé. Èmi ọmọ onígi mẹ́ta lẹ́ẹ̀kùnlé. Ọ̀kan wọ́wọ́, ọ̀kan wẹ̀sọ̀ èjìgbà ìlẹ̀kẹ̀ o. Ọ̀kan wù alárí bàbá sọ. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́. Ọmọ kékeré Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó ni. Ìtọ́ Ìjẹ̀bú owó. Àwọn Ìjẹ̀bú owó ni o. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́. Èmi ò mọ̀ réyàn tó tòṣì níran Ìjẹ̀bú. Èmi ò mọ̀ réyàn tó tòṣì níran Ìjẹ̀bú. Àmọ́ Tógun lọ́tọ̀ nílé bàbá tó bí mi lọ́mọ. Àjòjì tó bá wọ gbòòrò adẹni ẹ̀bọra. Wọn ò sì lè fọwọ́ sí júwèlé bàbá tó bí mi lọ́mọ. Mẹ́bàwùjalẹ̀ kúlò lórí Ìjẹ̀bú pátápátá. Aláwùjalẹ̀ kúlò lórí Ìjẹ̀bú pátápátá o. Àṣẹ̀ǹṣe tún ṣe Àgbékẹ́. Àṣẹ̀ǹṣe tún ṣe ọmọ Adékọ̀yà. Bí n bá ṣe ìtàn wọ́n ṣe mí sí i. Àṣẹ̀ǹṣe tún ṣe o. Àṣẹ̀ǹṣe tún ṣe o. Bí n bá ṣe ìtàn wọ́n ṣe mí sí i. MG signature mo ò dúpẹ́. MG signature mo ò dúpẹ́ o. Àìníríṣẹ́ mọ̀ ní jẹ́ ti yín. If you want a nice photo shoot, a nice makeover, MG signature ni ẹ máa lọ. I said if you want a nice photo shoot, a nice makeover, MG signature ni ẹ máa lọ. Apàṣẹ bó ṣe lọ ló ń ṣọjọ́ ọ̀bí. Òun náà ló ní pédépédé o. Bó ṣe lọ ló ní pédépédé o. Bó ṣe